àbí tí o bá ń jẹ́wọ́ lọ́wọ́ wa ní iṣẹ́ lókù. Bọ́ dùgbà pé máa dáńkọ tó wá láàrin tó wọ́ mọ́ bẹ́ẹ̀ tó wọ́ mọ́ tó wá yọ sí wa láàrin oru odidi ọdún mẹ́wàá tí a sọ pé òfin wà ní ọkọ tó wù rọmọdún nígbà tó rí wa báyìí lójú korojú tá a ṣe iṣẹ́ wo ní ìgbúrú wọn ọmọ bẹ́ẹ̀ ló ló ti ẹ̀bí ṣe máa ń jí mẹ́fà ló bí lẹ́ẹ̀kan àti sport rẹ̀ ọjọ́ bá dé yáàjì yáàjì ìjọwọ́ ọmọ pọ̀ síbẹ̀ ọlọ́run ti ara wa ṣeṣẹ́ ẹni tí wọ́n náà bàdàn ti lò wá fún tọ́mọ jáde àwọn ìgbà kan gbọ́mọ yẹn lọ sí ìgbìlẹ̀ ní ètò ìdìbò bíi ìdìdì yá. ẹ̀lọ́ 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 lẹ ìmọ̀ bóyá wòlíì ti ní ló ṣe wẹ ọdún fún obìnrin tí sójà ń wá ẹni tó ṣe wẹ ọdún fún ìyàwó ẹ. rárá kì í ṣàwọn rárá kì í ṣàwọn ọjọ́ tí wàá kì í ṣàwọn rárá ìṣe. New Kick comes next week.